Psalm orí karùndínlógójì. Àdúrà ìrànlọ́wọ́. Olúwa, gbógun ti àwọn tí ń gbógun tì mí. Gbé ìjà kọ àwọn tí ń bá mi jà. Bá asà àti àpáta mú. Dìde kí o sì ràn mí lọ́wọ́. Fa ọkọ̀ yọ kí o sì dojú kọ àwọn tí ń lépa mi. Ṣe ìlérí fún mi pé ìwọ ni olùgbàlà mi. Jẹ́ kí ojú ó ti àwọn tí ń lépa ẹ̀mí mi kí wọ́n ó tẹ́. Jẹ́ kí àwọn tí ń gbìmọ̀ ibi sí mi dààmú kí wọ́n sì padà sẹ́yìn. Kí wọ́n dàbí fulufulu nínú afẹ́fẹ́ kí áńgẹ́lì Olúwa máa lé wọn lọ. Jẹ́ kí ojú ọ̀nà wọn ṣókùn kí ó sì máa yọ̀. Kí áńgẹ́lì Olúwa máa lépa wọn. Nítorí wọ́n dẹ àwọ̀n sílẹ̀ fún mi láì nídìí. Wọ́n sì gbẹ́ kòtò sílẹ̀ dè mí láì nídìí. Jẹ́ kí ìparun dé bá wọn lójijì. Jẹ́ kí àwọn tí wọ́n dẹ sílẹ̀ dè mí mú wọn. Jẹ́ kí wọ́n kó sínú rẹ̀ kí wọ́n sì parun. Nígbà náà ni wọ́n máa yọ̀ nínú Olúwa. Wọ́n sì yọ ayọ̀ ńlá nítorí ìgbàlà rẹ̀. Wọ́n fi gbogbo ara wí pé, Olúwa, ta ni ó dàbí rẹ? Ìwọ ni ó ń gba láìlágbára lọ́wọ́ ẹni tí ó lágbára, tí ó sì ń gba láìlágbára àti aláìní lọ́wọ́ ẹni tí ó fẹ́ fi wọ́n ṣe ìjẹ. Àwọn tí ń fi ìlara jẹ́rìí èké dìde sí mi. Wọ́n ń bi mí léèrè ohun tí n kò mọ̀dí. Wọ́n ń fi ibi san oore fún mi. Ọkàn mi sì rẹ̀wẹ̀sì. Bẹ́ẹ̀ sì ni, ní tèmi, nígbà tí wọ́n ń ṣàìsàn, aṣọ ọ̀fọ̀ ni mo wọ̀. Mo fi àwẹ̀ jẹ ara mi níyà. Mo gbàdúrà pẹ̀lú ìtẹríba pátápátá bí ẹni pé mò ń ṣọ̀fọ̀ ọ̀rẹ́ mi tàbí arákùnrin mi. Mò ń lọ káàkiri bí ẹni tí ń pohùn réré ẹkún ìyá rẹ̀. Mo doríkodò, mo sì ń ṣọ̀fọ̀. Ṣùgbọ́n nígbà tí èmi kọsẹ̀, wọ́n kó ara wọn jọ, wọ́n ń yọ̀, wọ́n kó tì mí. Pàápàá jùlọ, àwọn àlejò tí n kò mọ̀ rí bẹ̀rẹ̀ sí purọ́ mọ́ mi léraléra. Wọ́n bẹ̀rẹ̀ sí pẹ̀gàn mi. Wọ́n ń fi mí ṣe ẹlẹ́yà. Wọ́n sì ń wò mí bíi pé kí n kú. Olúwa, yóò ti pẹ́ tó tí ó máa wò mí níran. Yọ mí kúrò nínú ogun tí wọ́n gbé tì mí. Gbà mí kúrò lọ́wọ́ àwọn kìnìún. Nígbà náà ni wọ́n ó dúpẹ́ lọ́wọ́ rẹ láàrin àwùjọ ọ̀pọ̀ ènìyàn. Láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n máa yìn ọ́. Má jẹ́ kí àwọn tí ń bá mi ṣọ̀tá láìnídìí yọ̀ mí. Má sì ṣe jẹ́ kí àwọn tí ó kórìíra mi wò mí ní ìwò ẹ̀sín. Nítorí pé wọn kì í sọ̀rọ̀ àlàáfíà sí àwọn tí wọ́n ń lọ jẹ́jẹ́ wọn. Àfi kí wọ́n máa pète oríṣiríṣi ẹ̀tàn. Wọ́n la ẹnu. Wọ́n pariwo lé mi lórí. Wọ́n wí pé, a rí ọ, ojú wa ló ṣe. Ó ti rí Olúwa, má dákẹ́. Olúwa má jìnnà sí mi. Páradà Olúwa, jí gìrì sí ọ̀ràn mi. Gbèjà mi Ọlọ́run mi àti Olúwa mi. Dá mi láre Olúwa, Ọlọ́run mi, gẹ́gẹ́ bí òdodo rẹ. Má sì ṣe jẹ́ kí wọ́n yọ̀ mí. Má jẹ́ kí wọ́n wí láàrin ara wọn pé, ọwọ́ wa ba ohun tí a fẹ́. Má jẹ́ kí wọ́n wí pé, a rẹ́yìn ọ̀tá wa. Jẹ́ kí ojú ti gbogbo àwọn tí ń yọ̀ pé ìpọ́njú dé bá mi, kí ìdààmú bá wọn. Bá mi da aṣọ ìtìjú àti ẹ̀tẹ́ bo àwọn tí ń gbé àgbèrè sí mi. Kí àwọn tí ń wá ìdáláre mi máa hó ìhó ayọ̀. Kí inú wọn sì máa dùn. Kí wọ́n máa wí títí ayé pé, Olúwa tóbi. Inú rẹ̀ dùn sí àlàáfíà àwọn ìránṣẹ́ rẹ̀. Nígbà náà ni wọ́n máa sọ ọ̀rọ̀ òdodo rẹ̀. Wọ́n sì máa yìn ọ́ tọ̀sán tòru. Àmín.